Mo kí gbogbo wa a kú ojúmọ́ ní gbogbo ibi tí ojúmọ́ ti mọ́ wá o. Èmi ni o, ọ̀rẹ́ yín, èèyàn yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tán pè ní eégún létí ní ìlú ẹlẹ́rẹ̀ àdùbí. Mo kí gbogbo ẹ tẹ́ ń bá mi lọ, iná ò ní tán wo yín o, nítorí òwe Yorùbá kan ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kò sígbà tá a jí tààrí èèyàn, ẹni tá a bá fẹ́ rí la fẹ́ rí. Oníkókè mi lẹ fẹ́ rí, ẹ̀dẹ̀ ń rí mi, àìní rí mi mọ́ wọn ò ní rí o. Ẹ̀yin ní mọ̀ rí, èmi lẹ́mọ̀ rí, ẹ̀yin ní mọ̀ bá, ẹ̀yin lá máa bá o. Mo dúpẹ́ o. Ọgbọ́n àgbà lètò bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ètò lọ́gbọ́n àgbà ní ìkànnì ọgbọ́n àgbà, níbi tá a ti mú nǹkan àwọn àgbà nù bíbélì àgbà tá a fi ń ṣọmọ aráyé lóore. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bó jẹ́ pé ìfẹ́ tí ewúrẹ́ ní òun ló fi ń bọ́kọ rẹ̀ wúrùngbọ̀n. Ìfẹ́ lẹ́ni sí mi o, ìfẹ́ tí ń bẹ láàrin wa tẹ́ fi mú owó ra mẹ́ẹ̀gì kò ní tán o. Ẹ sì mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń padà rí mi, ẹlòmíín pè mí, wọ́n ń dúpẹ́. Èyí tí mo mú wá lónìí lórí ètò ọgbọ́n àgbà, ẹ wò ó, oògùn tí mo mú wá lénìí, oògùn ẹ̀rọ ọ̀fà ni. Ẹ̀rọ ọ̀fà lọ́mọ ẹ̀ka rí wàhálà ọ̀fà rìn lọ lọ́tún rìn lọ lọ́sì lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ wá ń pè mí, olóòtú ó dáa, àmọ́ tí ẹ fẹ́ bá wa ṣe nǹkan báyìí, àtúnfẹ́ nǹkan báyìí, ó dáa. Oògùn ọ̀fà, ẹ̀rọ ọ̀fà tó dájú, ó lè mọ́ jọjú. Ẹ mọ̀ bí bá ti ń wí bẹ́ẹ̀ náà àwọn bàbá wa ń bá wa wí. Mo dúpẹ́ lọ́wọ́ gbà tó ń wá wí, mo dúpẹ́ lọ́wọ́ gbà tó ń wá gbò pátápátá. Àdáṣe ní wọn mọ, ìbò gbọ́dọ̀ wọn mọ o. Ẹ wò ó, ẹ rè bá mi wá gbòǹgbò akọ ọ̀bẹ́pẹ, ẹwà tìdítìdí. Tẹ́ ẹ bá ti wá wá gbòǹgbò akọ ọ̀bẹ́pẹ tí mò ń sọ ń pa ẹ̀ yìí, ẹwà kó pọ̀ díẹ̀. Ẹ àṣàn ẹ̀ṣàn a ó gun akúnná dáadáa. Tá a bá ti wá wá tó kúnná dáadáa, ẹja dà sínú ìgò. Tá a bá ti dà sínú ìgò, a wà á ra àdíẹ̀ yan, a ó dà sí. Tá a bá ti dà díẹ̀ yan sí, òòṣà dé. Òòṣà ti dé. Tẹ́ ẹ bá ti wá rí wípé ọ̀fà bẹ nìkan, ẹ lágbè, ẹ fi pa, ẹ fún díẹ̀ mọ́, yóò tọ̀ mọ́tọ̀, yóò yá mọ́gbẹ́, ó ti rí nù. Kò jù bẹ́ẹ̀ lọ o. Èmi náà ni lórí ìkànnì àgbà, lórí ìkànnì ọgbọ́n àgbà yín ni o. Òòṣà ńlá tí ń gbélé tí ń fọwọn ẹlẹ́rìn, Olúdáre Àrẹ̀mú ọmọ Omilani, like father like son, ọmọ bàbá eégún létí nílùú ẹlẹ́rẹ̀ àdùbí. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbé tó mi lọ. Thank you.